Nígbà tó di ọdún 1996, wọ́n fi Obafemi Awolowo sílẹ̀ lábẹ́ ìṣèjọba ológun tí ó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Tafawa Balewa. Lẹ́yìn ọdún kan tí wọ́n ti fi Obafemi Awolowo sílẹ̀, ìjọba ológun pe Awolowo pé kí wọ́n bá wọn ṣe nínú ètò ìjọba ológun, tí wọ́n sì fún ní oyè commisioner fún ètò ìṣúná owó àti igbákejì aláṣẹ gbogbogbò, eléyìí tí a mọ̀ sí vice chairman Federal Executive Council. Nígbà tó di ọdún 1968, olóyè Obafemi Awolowo kọ ìwé rẹ̀ karùn-ún tó sì pe àkọlé ìwé náà ní The People's Republic, níbi tí ó ti sọ pé ìjọba àwa-arawa, ètò àjùmọ̀ṣe àti ìjọba tiwantiwa ṣe pàtàkì fún ilẹ̀ Nàìjíríà, àti láti ṣe àmúlò ìwé òfin tuntun èyí tí ó wà nílẹ̀ ní kíákíá, pé eléyìí yóò sì mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Àsìkò yìí ni ìjọba ológun kọ̀ láti ṣe àmúlò ìwé òfin tuntun náà, tí wọ́n sì ṣe ìwé àmúlò ìwé òfin ti ọwọ́ ara wọn, eléyìí tó sì mú kí wọ́n dá ìjọba ìpínlẹ̀ 12 sílẹ̀ ní àsìkò náà. Awólọ́wọ̀ gbóríyìn fún ìjọba ológun bí wọ́n ṣe dá ìjọba ìpínlẹ̀ 12 sílẹ̀, àmọ́ tí ó sọ àsọtẹ́lẹ̀ síwájú pé ọjọ́ iwájú òṣèlú ilẹ̀ Nàìjíríà yóò nira nítorí wípé àwọn ìpínlẹ̀ tí wọ́n dá sílẹ̀ yìí kìí ṣe nípa ìlànà àátẹ̀lé ni wọ́n ṣe dá wọn kalẹ̀, tó sì tẹ̀síwájú nínú ìṣèjọba pẹ̀lú ológun nípa ipò rẹ̀ tí ó dì mú gẹ́gẹ́ bí kọmíṣánná fún ètò ìṣúná owó àti igbákejì ìgbìmọ̀ aláṣẹ gbogbogbò, léyìí tí a mọ̀ sí vice chairman Federal Executive Council, títí di àkókò tí ogun abẹ́lé bẹ̀rẹ̀, eléyìí tí ṣe Biafra war láàrin ọdún 1967 sí 1970. Láàrin àsìkò yìí, Awólọ́wọ̀ tó ń jẹ́ olùdarí ilé ìwé gíga ti Ilé Ifẹ̀, eléyìí tí a sì mọ̀ sí Obafemi Awolowo University báyìí, àti Ahmadu Bello University. Obafemi Awolowo tún kọ ìwé karùn-ún ní ọdún 1970 bákan náà, tó pe ìwé náà ní Strategy and Statistics of People's Republic of Nigeria, nígbà tí ó lòdì sí pípẹ́ tí àwọn ológun pẹ́ ní orí oyè. Nígbà tó di ọdún 1971, Obafemi Awolowo kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀, tó sì lòdì sí pípẹ́ tí ìjọba ológun pẹ́ àti bí ìjọba ológun ṣe kọ̀ láti gbé ìjọba sílẹ̀. Nígbà tó di ọdún 1979 àti ọdún 1983, lẹ́yìn ọdún 12 tí ìjọba ológun ti gbẹ́sẹ̀ kúrò lórí fífi agbára òfin de ìjọba olóṣèlú, Awólọ́wọ̀ sì kópa nínú ètò ìdìbò lábẹ́ ẹgbẹ́ tí a mọ̀ sí Unity Party of Nigeria (UPN), ṣùgbọ́n ó fìdí rẹmi tí Shehu Shagari sì wọlé. Báyìí ni Obafemi Awolowo padà sí ìgbé ayé tuntun láì ṣe òṣèlú kankan títí tó fi di ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 1987 tí ó dágbére fáyé pé ó dìgbà ó ṣe.